Worthy, worthy is the Lamb. Oh yes. Worthy, worthy is the Lamb. Father. Worthy, worthy is the Lamb Lord. that was slain. Glory, hallelujah. Glory, hallelujah. Glory, hallelujah. Praise the Lord. Worthy, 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 worthy is the Lamb. Worthy, worthy is the Lamb. Worthy, Worthy, worthy is the Lamb that was slain. Glory, hallelujah. Glory, hallelujah. Glory, hallelujah. Praise the Lord. Only you can do, Oh yes, Lord. what no man can do, Jehovah. Only you can do what no man can do, Jehovah. Only you can do, Jesus Christ. what no man can do, Jehovah. Only you can do what no man can do, Jehovah. Only you reliable, Oh Lord. only you dependable God. Only you can do what no man can do, Jehovah. Thank you, Father. O ṣeun bàbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní òru òní. We thank God for tonight. A dúpẹ́ fún àánú rẹ̀ lórí gbogbo ẹ̀dá alààyè. We thank you for his mercy over every living soul. Ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Glory to his name in highest. Ọlọ́run ni ògo ẹ̀ kò ní pín pẹ̀lú ẹnikẹ́ni. He is God, he will never share his glory with anyone. Òun Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo. He is the God of all A creatures. fi ọpẹ́ fàfihàn fún ní òru òní. We give all praise and thanks tonight. Títóbi lórúkọ rẹ̀. Mighty is his name. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God. A dúpẹ́ fún ìrìn àjò ẹ̀mí tá à ń rìn lẹ́nujọ́ mẹ́ta yìí. We thank you for the spiritual journey we're back a few days back. A ti wà ní ọ̀sẹ̀ kẹta báyìí sọ́sẹ̀ kẹrin báyìí tá a ti wà lórí ìrìn àjò ẹ̀mí kan tá à ń rìn. When on one topic we'll be treating for the past 4 weeks now. A dúpẹ́ fún àwọn ẹ̀rí ńlá tá à ń gbọ́ káàkiri. Then we thank you for the great testimony we'll be hearing about A it. dá gbogbo ògo padà sọ́dọ̀ ẹni tó dáyé àti ọ̀run. We return all glory back to what that created heaven and the earth. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of ẹ God, má ṣe gbàgbé. don't forget. A ṣì wà lórí àkọ́rí tá a ṣe ń bá lọ. We are on the same title. Bí a ṣe lè pa agbára ọkọ ọ̀run tàbáyà ọ̀run. How we can kill the power of spirit husband and Ní wife. àṣálẹ́ yìí, Tonight, part 4 la wà yìí. we're in part 4. Àkókò wa ṣòfò. Without wasting much of A our fẹ́ lọ time, gbọ́rọ̀ Ọlọ́run báyìí. we want to listen to the word of God. Ọbadáyà 1:17. Obadiah 1 chapter Kí ló Olúwa tún ní 17. fún wa ní àṣálẹ́? What did God ask for us tonight? ṣùgbọ́n Aha. ìgbàlà yóò wà lórí òkè Síónì. Ìgbàlà yóò wà ní òròkè Síónì. But upon Mount Zion there shall be deliverance, Yóò sì jẹ́ mímọ́. Yóò sì jẹ́ mímọ́. and it shall be holiness, Àwọn ará ilé Jákọ́bù yóò sì ní ìní wọn. Àwọn aráalé Jákọ́bù yóò sì ní ìrìn. and the house of Jacob shall possess their possession. Níbi tí a kà yìí, Where we read, nǹkan mẹ́ta mo fẹ́ ká kíyèsí níbẹ̀. we want to take caution of 3 things there. Àkọ́kọ́, Firstly, ìgbàlà yóò wà. there shall be deliverance. Ìkejì, yóò Second, sì jẹ́ mímọ́. and it shall be holiness. Ìkẹta, Thirdly, àwọn aráalé Sámsónì yóò sì gba ìní wọn. and the house of Olusun Oluwafemi shall possess their possession. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, ẹ jẹ́ kí n sọ òkodọ̀rọ̀ fún yín nínú ibi tí a kà yìí. let me tell you the truth about this where we read. Bóyá o fẹ́ bí o kọ̀, Whether we like it or not, ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ̀ ń lọ sí ìjọba Ọlọ́run. children of God that is after to make heaven. A kì í sòótọ́ tá a bá ti dé kòríta. We don't say the truth at this junction. Bíbélì, Bible, a ò lè yí padà sí ọ̀rọ̀ poem àbí ọ̀rọ̀ daily times rárá. it cannot be changed to poem or newspaper. Ọ̀rọ̀ Ọlọ́run yìí ó sì ní agbára. The word of God is live and powerful. A kò lè yí padà
a ò lè mú kúrò mẹ́ a ò dé lè fi kún. We cannot change, you cannot extract or add to bàbá ti it. dé koríta ìtúsílẹ̀ báyìí a máa ń sádànù kúrò níbẹ̀. When we get to the junction of deliverance, we always run away. ní kété bá ti fáyé wa fún Jésù gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run Immediately after we give our life to Jesus, gẹ́gẹ́ bí tí a kà yẹn according to where we read, ó yẹ ká lọ fún ìtúsílẹ̀. we're supposed to go for deliverance. àwọn alágbára kòkò wọ́n wà láìka àti agbègbè wa Power of darkness is around all of wọ́n us, dẹ̀ ń ya ayé àwọn ènìyàn lẹ́nu and they are tormenting people's nítorí lives. ìdí ìlà nílò ìtúsílẹ̀ Because of this reason, we need deliverance kó lè gbádùn ìgbàgbọ́ rẹ. to enjoy your salvation. o gbọ́dọ̀ fara ẹ fún ìtúsílẹ̀. You must go for deliverance. àwọn ẹ̀mí tá à ń sọ yìí This spirit that we're talking about, wọ́n ti gbàkóso ayé àwọn èèyàn. they have taken absolute control of man's life. ìkejì rèé Second, ní kété tó bá ti gbàtúsílẹ̀ immediately you receive your deliverance, ó yẹ kó máa gbégbé ayé wà mímọ́. you're supposed to live a holy life. ìgbà ẹni gbà ayé mímọ́ máa rọrùn fún ẹ láti máa gbé. That is where to live a holy life will be easy for tí you. èèyàn bá ti gbàtúsílẹ̀ If someone did not receive deliverance, tí àwọn ẹ̀mí kan ò bá ti jáde kúrò nínú ayé and ni some spirit have not lived man's life, tó bá kọ̀lọ̀ fáyé ẹ̀ fún Jésù and just give your life to Christ, àwọn ẹ̀mí ló máa yọ̀yàn lẹ́nu it is this spirit that will be tormenting you. wọn ò ní jẹ́ kó lè gbádùn ìgbàgbọ́ rẹ. They will not allow you to enjoy your salvation. ìkẹta Thirdly, wàá bẹ̀ sí máa gba nǹkan ìní rẹ̀ and you possess all your possession. ìyanu á bẹ̀ sí máa ṣẹlẹ̀ And what that started happening, wàá bẹ̀ sí máa rí ìbùkún Ọlọ́run wàá bẹ̀ sí máa rí ìyanu Ọlọ́run. start seeing the blessing and miracle of God. mo gbàdúrà fún èèyàn kan tó ń I gbọ́ pray mi for someone listening to me tonight. gbogbo agbára tó bá ń lò nígbà tó sẹ̀ lórí agbára ọkọ ọ̀run àtayọ ọ̀run ní àṣálẹ̀ Every power that say you will not receive deliverance from spirit, husband and wọ́n wife, máa la iná dànù lórúkọ they Jésù. shall catch fire in the name of Jesus. gbàdúrà fún èèyàn kan ní àṣálẹ̀ tó ń I gbọ́ pray mi. for someone tonight listening to Ọlọ́run me. máa fi òpin sí agbára ọkọ ọ̀run àbáyàrún nínú ayé rẹ̀. God will put an end into the powers of spirit, husband and wife in the name of Jesus. ní báyìí Now, yẹ ká tẹ̀síwájú níbi tí a parí sí ní ọ̀sẹ̀ tó kọjá let us continue where we stopped last week. lórí báwo la ṣe lè mọ ọkọ ọ̀run báwo la ṣe mọ ọkọ ọ̀run tàbí ayàrún àti bí wọ́n ṣe àti ìṣesí wọn. And how can we know and the behavior and action of spirit, husband and wife? 26 26. tó bá jẹ́ ọkùnrin àbúyé obìnrin tó ń gbọ́ mi ní àṣálẹ̀ If you are a sister or brother listening to us tonight, tó bá jẹ́ pé ìwọ ọkùnrin gbọ́ mi dáadáa especially the brothers listening to me very well, wàá máa wo obìnrin wàá máa wo gbogbo àgọ́ ara obìnrin bó ṣe ń wò wàá máa wo ara ẹ̀ pé tí bá ṣe báyìí tí bá ṣe báyìí tí bá gbé ẹ sórí bed tó ń wò lọ́kàn ara ẹ̀. if you are a brother, you always watch lady, sister that is moving and started imagining in your heart that if I handle her like this, wàá máa wo shape ẹ̀yìn ẹ̀ wàá máa wo shape àyà ẹ̀ wàá máa wo gbogbo ẹ̀. you are looking at her shape both front and back, àbí wo obìnrin ni or you are a sister kẹ́nìkan jọ ọkọ mi báyìí. that happy that this person is my husband. ìfà mo máa ń láì kí ọkùnrin máa rí báyìí. I love that hair of a man should be like this. ẹ wo bó ṣe rí ẹ wo bó ṣe ga ẹ wo bó ṣe sí gbọlẹ̀. Look at how he tall, very slim. jẹ́ èso tó ọkọ fún Let me tell you the truth. ìbẹ̀rẹ̀ ọkọ ọ̀run ilé àtayà ọ̀run. This is the beginning of spirit, husband or wives. bíbélì sọ fún wa pé ẹni tó bá ń ṣerú nǹkan wọ̀nyí pé o ti ṣe àgbèrè yẹn náà nìyẹn. Bible told that anybody that think this thing in his heart, he has committed adultery or fornication. nítorí dé Because of this tó bá wà reason, nírú ipò yìí if you are in this tó position, dẹ̀ ń gbọ́n mi ní àṣẹ. you are listening to me tonight, o nílò ìtúsílẹ̀ o. you need deliverance. àwọn ẹ̀mí burúkú ló ń sọ̀rọ̀ nínú gbáyà ẹ̀. It is terrible spirit that is speaking in tó your bá heart. dẹ̀ jáde ó máa kó bá rìn àjò ayé ẹ̀. If they don't come out, they will hinder your journey. iṣẹ́ ọkọ ọ̀run àtayà ọ̀run nílé. It is the work of spirit, husband and wives. 27. 27. má jẹ́ sista tí ó ń gbọ́hùn mi ní àṣálẹ̀ mo kí ẹ kú oríire. If you are a sister listening to me tonight, I congratulate mo you. dẹ̀ gbàdúrà fún ẹ ní àṣálẹ̀. And I pray for you tonight. ọlọ́run ìtúsílẹ̀ God of deliverance abẹ ayé ẹ wò abẹ ayé ẹ shall wò. visit your life, shall visit your abẹ ayé ẹ life, wò ní shall àṣálẹ̀. visit your life tonight in the name of Jesus. má jẹ́ sista gbọ́ mi yékéké ní àṣálẹ̀. If you are a sister listening to me very well tonight, ọkùnrin máa ń kú mọ́ ẹ lórí. that men always die anytime they marry tó you. bá fẹ́ ilé á kú mọ́ ẹ lórí. If you marry this one, he died. That one marry you, he died. bí ẹ ṣàṣírí kan fún ọ. Let me tell you the real truth about it. iṣẹ́ ọkọ ọ̀run rere. It is the work of spirit husband. wọ́n mú arábìnrin kan wá fún ìtúsílẹ̀ ní ọdún kan náà. A lady was brought for deliverance 15 years ago. over 15 years ago. kí ló ṣẹlẹ̀? What happened?
nǹkan yìí náà máa ń ṣẹlẹ̀ sí This thing always happened to ọkùnrin her. máa ń kú mọ́ lórí That any man she date, they died. àwa gbàdúrà fún Then we now pray for her. Ọlọ́run tú sílẹ̀ And God set her free. nígbà yẹn Then Ọlọ́run ń ṣèyanu God Nígbà tẹ́mi did kú jáde. wonders when the terrible spirits leave her life. ó fàyè fún Jésù And she gave her life to Christ. ó ti wà lẹ́kọ̀ọ́ tó ti ń bímọ báyìí Now she's in husband's house, give it back to children. jọ̀wọ́ tó bá wà nírú ipò yìí Please, if you are in such position, jẹ́ sọ́dọ̀ kan fún ẹ let me tell you the truth. tètè lọ fún ìtúsílẹ̀ ní kíákíá Go for deliverance on time. torí bó ṣe máa rí lọ nìyẹn kò ń ṣe pé It is not a cause. If you don't go for deliverance, tí it will continue. ẹ̀mí ọkọ ọ̀run bá ti jáde kúrò nínú ayé ẹ̀ If that spirit ọkọ husband does ọ̀run yẹn not, ló ń pa àwọn ọkọ rẹ it tó yẹ is kó that fẹ́. spirit husband that is killing your physical husband Ìgbà you're tí mo supposed sọ to marry. bí ọkùnrin mẹ́fà ló kú lé arábìnrin lórí o By that time I'm talking, it's over 6 men that die. 28 28. tí o bá jẹ́ sista tí ó ń gbọ́ mi ní àṣálẹ́ yìí If you are a sister listening to me tonight, ní gbogbo ìgbà ni ọmọ máa ń kú mọ́ ẹ lójú máa ń bí àbíkú ọmọ it is all the time. If you are pregnant, you always give birth to stick back. àbíkú ọmọ ní All gbogbo the ìgbà time is stick back. o wá ń wò pé ogun ìdílé ilé àbí ogun ìdílé bàbá rẹ àbí ìyá rẹ àbógun àdúgbò àbógun ìrandíran ló ń ṣe ẹ́ I started thinking maybe it's a household problem, the problem from your husband's house or your mi ò ancestral sọ pé problem. kò kí ń wáyé bẹ́ẹ̀ o I didn't say it doesn't occur like that, púpọ̀ nínú ẹ̀ but majority of it, 95% nínú ọ̀rọ̀ tí mo the sọ 95% of what I'm saying, ìṣọ̀kọ ọ̀run ni it is the work of spirit husband. olófà tó fi ń bí àbíkú. He is the one that make you to be having still back all the Màá time. rò ẹ ní àṣálẹ́ Please, I will encourage you tonight, tètè lọ fún ìtúsílẹ̀ ní kíákíá go for deliverance on time. tètè lọ fún ìtúsílẹ̀ ní kíákíá Go for deliverance on time. ọ̀la lè pẹ́ jù. Tomorrow may be too late. 29 29. ẹ jọ̀wọ́ tí o bá wà nírú ipò tí mo fẹ́ sọ yìí Please, if you are inside this situation, what I want to say, má rò pé má rò gbéraga lọ́kàn ẹ̀ never think of you want to proud. gbéra ẹ wálẹ̀ Humble yourself kò dẹ̀ gbọ́ ohun tí olúwa ní fún ẹ ní àṣálẹ́. and listen to what God has for you tonight. ó bá jẹ́ onígbàgbọ́ tí o gbàgbọ́ tó dẹ̀ ń lọ sí ìjọba ọlọ́run If you are a real serious Christian that want to make heaven, tó dẹ̀ mọ̀ pé ó lọ́kàn ọ̀run àbáyá ọ̀run and you know that you have spirit husband or wife, ó dẹ̀ mọ̀ pé ó ní o wá fẹ́ lọ fún ìtúsílẹ̀ pé irọ́ mi ò ní lọ èsì bí ọ̀run ni mò ń lọ ọ̀run ni a máa ti ṣe gbogbo ẹ̀. but you know within yourself that you have spirit husband or wife, and you don't want to go for deliverance, you are saying that we end everything in heaven. jẹ́ ìṣòtọ́ ọkọ̀ fún un. Let me tell you the truth. ọkọ̀ ọ̀run máa ba ilé ayé ẹ̀ jẹ́ ní ayé tó wáyé. The spirit husband will destroy your life in this aṣọ ayé physical ẹ̀ life. dàkúdà aṣọ ayé ẹ̀ di yamayama. It will make your life useless or a miserable. ti rí àwọn tó ti báyé wọn jẹ́ jìnnà tó ti sọ wọ́n di dàkúdà. We have seen a lot of people that they have destroyed their lives. ó dẹ̀ lè tó bá ṣọ́ra ó lè dínà ìjọba ọlọ́run ẹ̀ o. And if you are not careful, it can hinder your making heaven. so nítorí ìdí èyí Because of this tó bá reason, ń gbọ́ mi brother àbí sister very brother or sister, tó listen tó to me. mọ̀ wípé òun láwọn àlá burúkú bí ọkọ ọ̀rọ̀ àbáyá ọ̀run wà nínú ayé ẹ̀. That you know that you have spirit husband or wife in your life. ó ní nítorí pé ó ti gbàgbọ́ ti fàyè fún Jésù yí pé ẹ̀mí kòkan ò lẹ́tọ̀ọ́ láti wọnú ayé ẹ̀ ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ. That you said because you are now born again that no evil spirit can enter into your life. Who told you that? tètè lọ fún sùtú ẹ̀ ní kíákíá Go for deliverance on time. ọ̀la lè pẹ́ jù. Tomorrow may be too late. 30 30. tó bá jẹ́ bọ̀dá àbí sister If you are a brother or sister, tó ń gbọ́ òun mi ní àṣálẹ́ listen to me tonight. ó wà into a relationship kan You are in one relationship or the other. wọn ò sanwó orí ẹ̀ tó jẹ́ sister And your sister, they never pay for your dowry. àbí ìwọ bọ̀dá ò sanwó orí arábìnrin yẹn Or your brother, you never pay the dowry of that sister. ẹ wá ń gbénu ilé papọ̀ ẹ wá ń bára yín lò pọ̀ You are living together, sleeping with each other. Jésù tọrọ kọ fún un. Let me tell you the truth. nínú ìrìn àjò ìgbéyàwó bẹ́ẹ̀ Into such marriage, ẹ wá bímọ and you have children, Jésù tọrọ kọ fún un. let me tell you the truth. 98% 98% ọmọ tí ẹ bá bí àbẹ́yìn gan fún ara yín gan or you give back to, ó máa lọ́kọ ọ̀run àtàyà ọ̀run. they will have the spirit husband and wife. òótọ́ ọ̀rọ̀ ló gbọ́ lẹ́nu mi You're listening to the truth from my mouth. nípa orí ọ̀fẹ́ Ọlọ́run By special grace of God, èmi náà wá láti irú ìdílé bẹ́ẹ̀ I come from such family. bàbá mi ò sanwó orí ìyá mi My father never paid for the dowry of my mother. jẹ́ wá tún wá gbọ́ ilé
Now listen to èmi me. làbí gbẹ̀yìn I'm the last born. gbogbo àwọn ẹ̀gbọ́n mi náà tó jọkùnrin àti tó jóbìnrin All my elder one, both male and female. obìnrin yẹn gbogbo ẹ̀gbọ́n mi obìnrin wọn ò sanwó orí wọn All my senior sister, they didn't pay for their dowry. àwọn ẹ̀gbọ́n mi ọkùnrin náà wọn ò sanwó orí All obìnrin my senior brother didn't pay for dowry. eléyìí lèmi wá wò pé èmi ò fẹ́ jẹ́ kí tèmi kó rí So bẹ́ẹ̀ this is what I now search and discover that I don't want to live such life. mo á lọ fún ìtúsílẹ̀ And I wait for deliverance. wọn bẹ̀ sí ń gbàdúrà Started praying. pé tèmi ò gbọdọ̀ rí bẹ́ẹ̀ That my own never be nípa solved. ọdún ìfẹ́ kò sí nípa agbára mi By grace, God grace, not by my power. èmi lẹ́ni àkọ́kọ́ The first person tó kọ́ sanwó orí obìnrin nínú ilé mi that paid dowry in my mo gbàdúrà fún yàn kan lọ́rùn pray for someone. irú agbára bẹ́ẹ̀ Such power, irú ọkọ ọ̀run bẹ́ẹ̀ tó ń yọ ayé ẹ̀ lẹ́nu such spirit husband tormenting your life. alànàjà rẹ̀ kò nà ayé ẹ̀ Shall catch fire to your life tonight. nítorí dé jẹ́ sọ́tọ́ ọkọ fún ẹ Because of this reason, let me tell you lọ the fún truth. ìtúsílẹ̀ ní kíákíá Go for deliverance on time. torí pé àwọn ọmọ tó bá bì Because every children you give back to, ọmọ aníṣòro ní ọjọ́ iwájú they will have problem in future. á bẹ́tà kò tí lọ fún ìtúsílẹ̀ mìíràn Better you go for deliverance. ọ̀la lè pẹ́ jù Tomorrow may be too late. thank you father. Rishon Baba. nípele tí a wà yìí In this section that we are, ẹ̀yin ọmọ ọlọ́run children of God, tẹ bá fẹ́ gba òmìnira kúrò lọ́wọ́ agbára yìí if you want total freedom from this, tó fẹ́ gba ìtúsílẹ̀ pàpà kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí burúkú yìí and you want to receive total deliverance from this power, o gbọ́dọ̀ fàyè ẹ̀ fún jésù you must give your life to Christ. jésù nìkan ló lè tú ọ sílẹ̀ It is only Jesus that can set you free. jésù nìkan ló lè gbọ́kàn ẹ là It's only Jesus that can even save your soul. bíbélì wípé The Bible says, nínú ìwé matthew the book of Matthew 28 verse 30 28 verse 30, ó ní ẹ wá sọ́dọ̀ mi that come unto me, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ all you that laden and tí a lé heavy ẹrù wo lé lórí and heavenly laden, ó lè mú ó fi ìsinmi fún he ọkọ said, I shall give you rest. jésù nìkan ló lè fún ẹ ní ìsinmi It's only Jesus that can give you rest. jésù nìkan ló lè tú ọ sílẹ̀ It's the only one that can set you free. wọn kò gbà sínú ayé ẹ lónìí I want you to accept into your tó o bá life. ti gba jésù If you don't accept kò Christ, sí o ò lè gbàtú sílẹ̀ kó rọ̀ lọ́wọ́ agbára àbí you ẹ̀mí cannot receive deliverance from such power. tó bá fẹ́ yẹ fún jésù ní àṣálẹ́ If you want to give your life to Christ tonight, sọ̀rọ̀ yìí pẹ̀lú mi say this word after me. gbogbo jésù sí olúwa wa Say, Jesus, my Lord, mo ti wá sọ́dọ̀ ẹ ní àṣálẹ́ yìí I come before you tonight, mo ti wọra mi pé ẹlẹ́ṣẹ̀ ni mi and I see myself as a sinner. mo mọ̀ pé mo ti ń dẹ́ṣẹ̀ tipẹ́tipẹ́ I know that I've been committing this for a long time ago. nígbà mo ti wá sọ́dọ̀ ẹ lónìí Now I've come before you. dárí gbogbo ẹ̀ṣẹ̀ méjì mi Forgive me all my sin. wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn rẹ Wash me in your pool of your blood. sọ mí dọmọ rẹ Turn me to your son. thank you father Oshun Baba. jẹ́ wá gbàdúrà fún ẹ sí Now let me pray for you. ọlọ́run àgbáláyà dúpẹ́ lọ́wọ́ yín Our Heavenly Father, we thank you fún àwọn ọmọ yín tó ń wá síwájú yín lónìí for your children that come before you ẹ today. gbọ́kàn wọn là lórúkọ jésù Save their soul in the name of Jesus. gbọ́kàn wọn là lórúkọ jésù Save their soul in the name of Jesus. ẹ kọ orúkọ wọn sínú ìwé yìí lónìí o Write their name in the book of life. ògo ni fọlọ́run lókè ọ̀run Glory to God in our highest. jésù olúwa wa In Jesus' name, our Lord. ẹ̀yin ọmọ ọlọ́run ní àṣálẹ̀ yìí, Children of God mo tonight, gbàdúrà fẹ́yàn kan pray for someone. gbogbo agbára tó bá lò ní gbàtú sílẹ̀ ní òru ẹni Every power that say you not receive deliverance kó tonight, la iná padà kó la iná catch padà fire in the name of Jesus. gbàdúrà fẹ́yàn kan tó ń gbọ́ omi ní àṣálẹ̀ And I pray for someone listening to me tonight. wàá gbàtú sílẹ̀ ní àṣálẹ̀ You shall lórúkọ receive deliverance tonight. tó dé iná kan fa kókó wa ṣòfò Without wasting much of our time. a fẹ́ wọ bí ìsọjí lọ báyìí We want to go enter into revival. jọ̀wọ́ wà nínú ẹ̀mí Please be in the spirit kò dẹ̀ kọrin pẹ̀lú mi. and sing this song along with God of me. Elijah, send a fire. Send the fire. God of Elijah, send a fire. Send the fire. God of Elijah, send a fire. Oh yes. God of Elijah, send a fire. God of Elijah, send Say down it. fire. Say it. God of Elijah, send down fire. Say it. Say God it. of Elijah, send down fire. God of Elijah, send down fire. I say God of Elijah, send a Send the fire. fire. God of Elijah, send a Send the fire. fire. God of Elijah, send a Send the fire. fire. God of Elijah, send a fire. God of Elijah, send down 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 fire. Holy God, deliver me by fire. Holy God, deliver me by fire. Holy God, deliver me by fire.
deliver me by fire. Holy Ghost, Say it now. Sọ bẹ́ẹ̀ jáde. Deliver me by fire. deliver me by fire. Deliver me by fire. Deliver me by fire. Deliver me, deliver me, deliver me, Amen. Bí ọwọ́ tún ẹ̀ sókè ní kíákíá. Raise up your right hand. Pé iná Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta. God the Father, God 1 to go. Iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run. Dojúkọ gbogbo agbára tó wà ní òkè. wage war against every power in Tó high fẹ́ places dínà ìtúsílẹ̀ ní òru òní. that want to hinder your deliverance tonight. Ní kó ń la iná lórúkọ Jésù. Send them to catch fire. Àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ gbogbo agbára àti ẹ̀mí tó ń bẹ ní ọ̀run kejì tó ń bẹ ní òkè tó fẹ́ dènà máa dúrà mí lóru yìí. Ó yẹ lánà sọ̀rọ̀ Jésù, jóná sọ̀rọ̀. In Jesus' name, our Lord. A ní Olúwa ẹ ṣí ọ̀run mi kalẹ̀ ní òru òní. Say this one louder and clear. Oh Lord, open my heaven tonight. Àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ Olúwa ẹ ṣí ọ̀run mi kalẹ̀ lóru èní lórúkọ Jésù. Olúwa ẹ ṣí ọ̀run mi kalẹ̀ lóru èní lórúkọ Jésù. Olúwa ẹ ṣí ọ̀run mi kalẹ̀ lóru èní In lórúkọ Jesus' Jésù. name, our Lord. Olúwa Amen. nítorí ìrìn àjò ìtúsílẹ̀ tí mo fẹ́ rìn lóru òní. That oh Lord, because of my spiritual journey, I want to embark tonight. Olúwa mo bọ́ra pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Father, I soak myself into the blood of Ó Jesus. yẹ máa bọ́ra pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Begin to soak yourself into the blood of Jesus. Soak yourself into the blood of Jesus. Mo bọ́ ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Mo bọ́ agbára mi pẹ̀lú Jésù. látòrí mi títí láti láì lórúkọ Jésù. In Jesus' name, our Lord. Amen. Àwọn àfihàn mẹ́ta kan wà tó lọ́wọ́ àfihàn mi lọ́wọ́ báyìí. There are 3 revelations that God showed me right now. Àkọ́kọ́, Firstly, mo rí ọkùnrin kan tó wà ní ìhòhò tó kún bí ṣọ́ọ̀kì funfun lórí títí dé àtẹ́lẹsẹ̀. I saw a man naked but was being painted with white duster. Olúwa ní pé ọkọ ọ̀run ni. God told me that it is spirit husband. Mo tún wá rí ẹnìkan ó dàbí ẹbọra báyìí ni ó ní àgọ́ ara yẹn ó ní àgọ́ ara ẹranko. I saw another image that have image of man and animal together. Olúwa ní pé The Lord said ọkọ ọ̀run lélẹ̀ náà. that this one also is a Mo spirit wá rí husband. obìnrin kan nínú ìsàlẹ̀ omi. I saw a woman inside the water, Òun àtọkùnrin kan ṣe ìgbéyàwó and she and one man were got married nínú ìsàlẹ̀ omi. inside the Olúwa ní water. ọkọ ọ̀run àtaya ọ̀run lélẹ̀. And God told me that they are both spirit husband and Ọfà wife. kó bá àwọn lóru òní kó bá àwọn lóru òní kó bá àwọn lóru òní kó bá àwọn lóru òní. Tonight in that Ó yá bá àwọn lóru òní. arrow of blood, fire them tonight in the name of Jesus. Ohun tí a kọ ní ìwé nínú ìwé Àìsáyà It is 2 written in the verse book 3. of Isaiah 2 verse 3 Ọlọ́run á lọ síwájú wa. that God said will go before us, Òun á mú ọ̀nà tí kò tọ́ yẹn òun á sọ di títọ́. that every crooked will make it plain. Mo gbàdúrà fún ẹ̀kọ́ tó ń gbọ́ mi. I pray for someone listening to me tonight. Agbá ìtúsílẹ̀ Power of kó deliverance. wọnú ayé ẹ̀ lọ lóru. Enter to your life tonight. Gbàgbé ìtúsílẹ̀ lórúkọ Jésù. Save the power of deliverance in the name of Jesus. Gbàdúrà níbikíbi tí o bá wà. Pray this prayer wherever you are. Gbogbo àmì kórìíra tí ọkọ ọ̀run tàbí ọ̀run fi sí mi lára. Every mark of hatred that spirit husband and wife have put into my life Tí ò jẹ́ lè rí aláàánú. that does not make me to see help, Tí ò jẹ́ lè dìde. that don't allow me to rise. Ní orúkọ Jésù. In the name of Jesus, Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. I call the blood of Jesus. Báárẹ̀ lára mi. Wipe them away from my body. Àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́. Parẹ́. Gbogbo àmì akọ̀rọ̀ àti ẹ̀rọ. Ó yá parẹ́ ẹ̀jẹ̀ Jésù. Ó yá ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lórúkọ Jésù. Amen. Mọ̀ dájú wípé Know for sure. má gbàdúrà ẹ̀ ní orí ìjókòó. Don't pray this prayer while you are sitting down. Dìde dúró kó fi ìbínú máa gba àwọn àdúrà yìí. Stand and use anger to pray this prayer. Ọkùnrin kọ́ máa fẹ́ ṣe ẹ̀yẹ ni tó bá jókòó tó bá ń gbàdúrà yìí. If you sit down and pray, the spirit husband will be laughing at you. Ọkùnrin ayé àrùn dẹ̀ máa fi ẹ̀ṣẹ̀ á ní ilé ẹ̀dá pé ilé yóò serious. Even the spirit wife will be mocking you that you are not serious. Gbogbo ọkùnrin tàbí aya ọ̀run Every spirit husband and wives tó ń dí mi lọ láti má gòkè láyé. hindering my elevation in life. Èyí tí ẹ ṣe nínú ayé mi ó tó gẹ́ The o. one you have done in my life is enough. Ẹ ń lanajà ikọ̀ nínú ayé mi. Cash out of my life. Àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́. Gbogbo ayé ọ̀run tó ń bẹ nínú ayé mi. Ó sì ràn mí lọ́wọ́ láti lọ ṣeré láti lọ sí àmọ́. Èyí tẹ́ ẹ ṣe nínú ayé mi tó
lọ́nà jáde. In Jesus' name, Mama, my Lord. amen. Don't forget, ìwọ ọkùnrin wa máa sọ pé aya ọ̀run. you, man, you say spirit ìwọ wife. obìnrin wa máa sọ pé ọkọ ọ̀run. You women, you be saying spirit husband. pariwo àdúrà yìí ní gidi. Shout this prayer point very well. gbogbo alágbára ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Every power of spirit husband and wife tí o máa ń já mi bọ́ ní koríta ògo àti àyànmọ́ mi. that always put me down at the junction of my glory and my ní testimony. orúkọ Jésù. In the name of Jesus, dúró jẹ́ stand still níbi tí ẹ bá yé mi dé yẹn. where enough of your journey in my life. pé gbiná 21 times. God born 21 times lórí ọkọ ọ̀run àtàyà ọ̀run. over the spirit husband and wife. gbiná àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbogbo alágbára ya ọ̀run tó máa ń já mi bọ́ ní kòríta òkú àti ìṣeré rẹ̀. Èmi tí ẹ bá mi dé tó gé o. Bóyá gbiná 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 lórúkọ Jésù. Jesus name, my Lord. Amen. ní koríta sí adé. At this juncture that we are, a fẹ́ dáná sun ilé àwọn ọkọ ọ̀run àtàyà ọ̀run. now we want to burn the house of spirit husband and ibi tó wife. fi ṣe ilé agbára tó ti ń yọ èmi àti ẹlẹ́nu. Their dwelling codon place that they are using for power to a fẹ́ promote us. kó iná àti àrá lọ́bẹ̀. We want to burn share the place with the láti thunder jẹ gbogbo and ọbẹ̀ ẹ̀rùn ní fire òru òní. to consume the place ẹ tonight. jẹ́ ká rìnrìn àjò ẹ̀mí. Now let us embark in this journey. gbogbo inú yàrá òkùnkùn Every room of darkness tí èmi àti ọkọ ọ̀run tàbí aya ọ̀run máa ń pàdé. that me and spirit husband and wife are meeting. pé ẹ̀jẹ̀ Jésù àti iná Ọlọ́run kó ba bẹ̀jẹ̀ kó jẹ́ All bẹ̀rẹ̀. the blood of Jesus and fire to consume and destroy the place. àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbogbo inú yàrá òkùnkùn tí èmi àti aya ọ̀run ti máa ń pàdé. Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù débẹ̀rún. Iná Ọlọ́run débẹ̀rún. Iná tí ẹ̀jẹ̀ débẹ̀rún. Iná tí ẹ̀jẹ̀ bá bẹ̀jẹ̀. Iná tí ẹ̀jẹ̀ débẹ̀rún lórúkọ In Jésù. Jesus name, my Lord. Amen. mo fẹ́ kí o gbógun ti àwọn ọmọ ibi tí o ti bí nínú ẹ̀mí. Now I want you to wage war against those children you have born in the spirit. àwọn ìbálòpọ̀ tó tún wáyé láàrin wa tọkọ tàbí aya ọ̀run. The intercourse between you and spirit husband and tó wives ti fa ọmọ bíbí nínú ẹ̀mí. that make both of you to give back in the tó o bẹ̀rẹ̀ spirit. ṣe rere tó bẹ̀rẹ̀ lè bímọ ní ilé ayé. To the extent that you find it so hard to give back physically. this is the end of the road. Òpin ìrìn àjò náà rèé. gbogbo ọmọ ibi tàbí ọmọ ìbànújẹ́ Every sorrow and sad children tí ó wà láàrin ẹ̀mí àtọkọ tàbí aya ọ̀run. between me and spirit husband and wives, ẹ̀yin ọmọ Ọlọ́run children of God, níbikíbi tí ẹ bá wà. wherever you are, ẹ bẹ̀ sí sọ̀kọ iná lù wọ́n. begin to stone them with stone of sọ pé fire. ẹ gbà kọ iná. Say, receive the stone of pẹ̀lú fire ìbínú. with anger. lóru òní. Tonight, oṣù mẹ́ta tí ń ṣe. you been doing it for a long ẹ time. gbà kọ iná. Receive the stone. àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbogbo ọmọ ibi àtọmọ ìbànújẹ́ àtọmọ àdánù tó wà láàrin èmi àti aya ọ̀run. Lórúkọ Jésù ó yẹ ẹ̀yin ọmọ nígbà ẹ máa gba ògo iná. ẹ máa sọ olóko iná. ẹ sọ olóko iná. Ẹ gba ògo iná. Ẹ gba ògo iná. Ẹ gba ògo iná lórúkọ In Jésù. Jesus' name, my Lord. Amen. gbogbo ìbálòpọ̀ tí ó máa ń wáyé láàrin èmi àti ọkọ tàbí aya ọ̀run. Every intercourse that always occur continually between me, spirit husband and wife, tí mi ò kí lè kọ̀ wípé mi ò ṣe. that I cannot even refuse, that I'm not interested. ní orúkọ Jésù. In the name of Jesus, pé iná ọlọ́kọ̀ pé gbiná 21 times. call the fire of God and punch us. ní kò gbiná dànù. kò gbiná dànù. àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbogbo ìbálòpọ̀ tó wà láàrin èmi àti aya ọ̀run tí mi ò kí ń lè kọ̀ láti bá ṣe. Orúkọ Jésù. Ó yá gbiná lọ́nà gbiná lọ́nà gbiná lọ́nà gbiná lọ́nà gbiná lọ́nà lórúkọ Jésù. In Jesus' name, my Lord. Amen. ẹ̀yin ọmọ Ọlọ́run ní koríta tí a dé yìí. Should not go at this juncture that we ẹ are. gbọ́dọ̀ yí padà nínú ẹ̀mí kẹ́kẹ́ sọ́ra yín di iná. Now you must find to yourself in the spirit and turn yourself to fire. gbogbo agbákagbá ẹ̀mí kẹ́mi. Any kind of power and spirit tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run ń lò that the spirit husband or wife is using láti máa fi ipá bá mi lò pọ̀. to use force to sleep with me, wọ́n máa ń lo agbára kan àti ẹ̀mí kan. they use one power and spirit kò sí iná máa bá ẹ lò pọ̀ sáà ni. to the extent that no matter how they will sleep with wọ́n you, máa bá ẹ lò pọ̀ nínú ẹ̀mí. they will sleep with you in the spirit. wàá ní orúkọ Jésù. You will say this in the name of mo Jesus. fẹ́ kó pe iná Ọlọ́run 21 I want times. you to call the fire of God. gbàgbára yẹn jẹ́ dáná fún Destroy the agbára power and burn it. yẹn. agbára àti ẹ̀mí burúkú yẹn. Such power and spirit kó jóná dànù. to burn with àdúrà. Ní orúkọ Jésù.
ẹ̀mí mímọ́ o gbogbo agbára àti ẹ̀mí tí aya ọ̀run máa ń lò láti fi bá mi lò fi bá mi lò mo sọ Jésù gbogbo iná àti àrá ó yá gbàgbára náà jẹ iná àti àrá gbàgbára ó yá gbàgbára náà jẹ iná àti àrá gbàgbára náà jẹ iná àti àrá gbàgbára náà jẹ lórúkọ Jésù. Name our Lord. Amen. gbogbo alágbára kan tàbí aya ọ̀run Every power of spirit husband and wives tó lóun lòun ni mí that say is the rightful owner of my life, tó ní kò síbi tí mo lè lọ that no matter what I do or where I go, ní orúkọ Jésù in the name of Jesus, ìwọ tó lọ ní mí you are not the rightful owner of my ọmọ life. Ọlọ́run lè ní ṣe I am a truly child of God. a ti rà mí padà nípa ìjọ̀dá àgùntàn I have been redeemed by the blood of the Lamb. nítorí ìdí èyí Because of this reason, o lẹ́tọ̀ọ́ lórí ayé mi you don't have any right over my life. wàá pe gbiná lé lórí Come born upon their ní life. ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ 7. àdúrà ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo alágbára aya ọ̀run tó sọ pé òun lòun ni mí. irọ́ ló pa irọ́ ló pa òpùrọ́ ni ìwọ kọ́ ló ní mí. èmi ọmọ Ọlọ́run ni èmi ń ṣe àti àmì padà nínú àdúrà kan ta. ó yà iná lọ́nà jọ̀nà lọ́nà lórúkọ In Jésù. Jesus' name, our Lord. Amen. 81 sister kan tó ń gbọ́ mi ní àṣálẹ̀ 81 sister, listen to me tonight. mo ti ń wá ọmọ bíbí láti ọjọ́ tó ti pẹ́ You'll be looking for way to give back to child for a long tí ń time. wá ọmọ láti lọ́mọ láyé You only thirsty to have child in life. àkókò rẹ̀ ti tó báyìí Your time has come. mo ní àkókò rẹ̀ ti tó I say your time has come. Amen. bá mi rìnrìn àjò ẹ̀mí Now, back with me inside this joint. 81 sister yóò múra gidi ní àṣálẹ̀ 81 sister will prepare tonight. òun wojú Olúwa fún ọmọ You are seeking for the fruit of the womb. ọ̀rọ̀ jáde tọ̀ ẹ́ wá lónìí látọ̀dọ̀ Olódùmarè What has come to you from the Almighty? ogun yẹn ti parí báyọ̀ The battle have ended now. mo lógun yẹn ti parí báyọ̀ I said the Amen. battle have ended now. ọmọ tó máa ṣe ní kòríta yìí Do you know what they are going to do at this junction? gbé ọwọ́ méjì sí ikùn Now, place your 2 hands on your stomach. Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ agbára God wants to do a mighty work. máa ka pòlìmọ̀ tó bá dẹ̀ rí omi nítòsí And you have opportunity to have water beside you. gbé omi yẹn sí tòsí báyìí Place the water beside you. agbára Ọlọ́run kó wọnú omi yẹn Let the power of God enter into the water. agbára Ọlọ́run kó wọnú omi yẹn Let the power of God enter into the water. gbé omi yẹn bọ́nú bọ́ ìjẹ́ I Jésù soak that water into the blood of Glory, Jesus. blood of Jesus. Soak it in the blood of Jesus. ó yá mú báyìí Now drink it right now. yes Then gbé ọwọ́ méje sí ikùn ẹ̀ báyìí now lay your 2 hands on your stomach. dúró jẹ́ kó rí ìgbàlà Olúwa Now see and see the salvation of ó yá wá God. pariwo àdúrà ẹ̀ báyìí Now decree this prayer. bọ́bà kẹsẹ̀ méjì Now off your 2 shoes or slippers Okay, you are gbàdúrà wearing yìí. and pray this prayer. gbogbo ilé ọmọ mi My womb tí ọkọ ọ̀run ti bàjẹ́ nínú ẹ̀mí that the spirit husband had destroyed in the spirit. tó ò jẹ́ lẹ̀ lọ́mọ láyé That doesn't allow me to have child ní physically. orúkọ Jésù In the name of Jesus. ọwọ́ pariwo Now you will now shout. gbogbo iṣẹ́ ọkọ ọ̀run o Every work of spirit husband bàjẹ́ nínú mi be destroyed of me. ó yá sọ́dí àdúrà Prayer. ní orúkọ Jésù. ó yá sọ́dí àdúrà sọ́dí àdúrà wọ́n á gbé tó bá ń gbé sọ́dí àdúrà nínú ayé ó yá sọ́dí àdúrà lórúkọ Jésù gbogbo sí ayé nínú ayé ló yá máa bàjẹ́ In lórúkọ Jésù. Jesus' name, our Lord. Amen. gba ọwọ́ yẹn síbẹ̀ bẹ́ẹ̀ Now still lay that hand on your mo pa á stomach. láṣẹ I decree gbogbo tí ọkọ ọ̀run ti bàjẹ́ nínú yún mẹ́ everything that spirit husband had destroyed in your womb. Ọlọ́run alátúnṣe o God of restoration. ó yá túnṣe báyìí lórúkọ Jésù Restore it now in the name of Jesus. ilé ọmọ ẹ kó gbà túnṣe kó gbà tútò kó Let gbà your túnṣe womb receive restoration and transformation in the name of túnṣe kó gbà tútò receive transformation and restitution kó in the gbà name of túnṣe kó gbà tútò transformation. kó gbà túnṣe lórúkọ Jésù. To receive transformation in the name of Jesus. Amen. ògo ni fọ́nà lókè o Glory to God in high. Hallelujah. Olúwa ti ṣiṣẹ́ agbára God have done mighty work. láàrin oṣù mẹ́sàn-án sígbà tá a wà Within 9 months from now, ìwọ náà wàá dọlọ́mọ láyé lórúkọ you Jésù shall have children in life in that. mo rí ẹbọnú bọ́jẹ̀ Jésù I soak it into the blood of your Jesus. children shall be permanent in the name of Jesus Ìtúsílẹ̀ yóò jẹ́ àjẹmọ́nú lórúkọ Jésù àjẹmọ́nú in the name of Jesus. Amen. 25 sister kan yóò fìbínú gbàdúrà 25 sister will use anger and pray. ní gbogbo ìgbà ó máa ń rẹ lójú àlá All the time you see yourself in the dream. pé o máa ń ṣègbéyàwó That I always got married.
o máa ń ṣègbéyàwó lójú àlá. that you got wedded in the dream. kí ni mo ń yọ ẹlẹ́nu gan. This thing is still disturbing seriously. àkókò tó sílẹ̀ ti dé. Time of your deliverance has come. mo ní àkókò tó sílẹ̀ ti dé. Your time of deliverance has come. mo ní àkókò tó sílẹ̀ ti dé Your báyìí. time of deliverance has come. ọlọ́wọ́ á múra bá sọ́ra rẹ o. Now you're not serious with your life now. ó yẹ bọ́bà tẹsẹ̀ náà. Now off your two kò múra slippers. sọ́ra rẹ báyìí. And be tó bá serious. pẹ́ ọ̀rọ̀ yìí kan ẹ̀ gbọ̀ngàn. If you know that you are concerned. gbogbo olórí kúkún ọkọ ọ̀run. Every chronic stubborn spirit tí ó husband sì máa ń gbé mi ní ìyàwó ní ojú àlá mi. that always wed me in my dream. ní orúkọ Jésù. In the name of Jesus. ibi tí o bá mi dé ó tó gẹ̀ o. Enough is enough, you walk in my life. gbá Listening. òpin ìrìn àjò náà ní. This is the end of the journey. lànà jáde kúrò nínú ayé mi. Cancel out of my life. àdúrà. ní orúkọ Jésù ẹ̀yẹ́ mímọ́ gbogbo olórí kunkun ayé ọ̀run tí mo máa ń bá ṣègbéyàwó papọ̀ lójú àlá mi èyí nínú òpin ìrìn àjò ó yá lánà jóná lánà jóná lánà jóná lánà jóná lánà lórúkọ In Jésù. Jesus' name, my Lord. Amen. a ní ọkọ ọ̀run àtàyàrún kan ó ń dá àwọn ìgbéyàwó kan. I said the spirit husband and wife are really destroying some marriages tẹ bá right rí àwọn now. ìgbéyàwó tó ń fọ́ lẹ́jọ́ mẹ́ta ó If you lágbára. see the rate marriage has been broken, ìwọ tí o bá ń larúkọ ìwọ̀n kan báyìí kọjá àjọ gbàdúrà ìkọ́ má if you are bàtà. such person that you are inside this situation I'm talking about, gbogbo alágbára ọkọ ọ̀run tàbí aya ọ̀run every power of spirit husband and wife tó máa ń da ìgbéyàwó mi rú that is scattering my marriage, tí yóò jẹ́ kí ìgbéyàwó mi ó léso. that doesn't allow my marriage to be fruitful, ní orúkọ Jésù. in the name of wàá Jesus, fìbínú pé gbiná 21 you times. will use anger and call born 20. gbiná Burn. àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo olórí kunkun ayé ọ̀run tó máa ń da ìgbéyàwó mi rú tí ò kì í jẹ́ kí ìgbéyàwó mi láyọ̀ lórúkọ Jésù ó yá gbiná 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 lórúkọ Jésù. Amen. ògbólógbò kan tàbí aya ọ̀run Every chronic spirit husband and wife tí ó máa ń gbẹ́sẹ̀ lé ìbùkún àtàwọn ẹ̀tọ́ mi. they always smash my blessing and my right. ibi tí o bá ṣẹ́ dé yẹn ó tó gẹ́ o. Enough of your work in my ní life. orúkọ Jésù. In the name of ẹ Jesus. pé gbiná 21 times tó gbiná dànù. àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ ògbólógbò ayé ọ̀run tó máa ń gbẹ́sẹ̀ lé ìdíkùn àti ìyanu mi àti ẹ̀kọ́ mi ibi tí ó bá mi dé tó jẹ́ ó yá gbiná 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 lórúkọ Jésù. Amen. ẹ jẹ́ ká máa fi gbogbo ògo fún Ọlọ́run. Let us return all glory back to God. ó yá ní kíákíá Now fast. bọ́ tú sílẹ̀ bọ́nú bọ́ ìjẹ́ Jésù. Soak your deliverer into the blood of Jesus. I cover my deliverance with blood of Jesus. I cover sọ my pé prayers ogun onídìrí lẹ́lẹ́kejì. Say this, that affliction will never rise up affliction will again. never rise up against me again. Jésù Olúwa wa. In Jesus' name, my Lord. níbikíbi tó bá ń gbóhùn mi ní àṣálẹ́. Wherever you are, you listen to me tonight. àkókò tú sílẹ̀ ó ti dé báyìí. The time of deliverance has come. bọ́bà tẹsẹ̀ Of shoe, wà nínú ẹ̀mí báyìí. be in the spirit. bẹ̀rẹ̀ sí máa pe ẹ̀jẹ̀ Jésù báyìí. Begin to call the blood of sí Jesus. gbogbo àgọ́ ara rẹ̀. On the body. ó yá Ẹ̀jẹ̀ Jésù, ó yá máa pe ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Olúwa wa. In Jesus' name, my àkókò Lord. tú sílẹ̀ náà ti dé. The time of deliverance has come. ìwọ ni o Wọ́n ní Ọlọ́run o Ọlọ́run Elédùmarè bàbá mi. ọba ògo Yeah. ìwọ ni o Wọ́n ní Ọlọ́run o Ọlọ́run àwímáyé o alágbára. alágbára ká tó dá ayé yìí Bàbá lẹ́yìn tí wà ọmọ ká tó dá ọ̀run oyè lẹ́tí ń jọba títí láé. Ọlọ́run bàbá Bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ̀mí mímọ́. mo wọnú májẹ̀mú ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn lọ ní wákàtí. I enter into the covenant of the blood of the Lamb right mo now. sì pàṣẹ pé ní orúkọ Jésù ti Násárẹ́tì. And I decree in the name of Jesus Christ of Nazareth. mo dó lórí májẹ̀mú ẹ̀jẹ̀ lẹ́ẹ̀kan sí. I now stand upon the covenant of the mo blood of dúdú the kọ Lamb. ọkọ ọ̀rọ̀ àtàyọ̀ tó ń yọ̀
àwọn èèyàn yìí lẹ tó And jẹ́ now kí wọ́n lè lọ. wage war against the spirit husband that don't let to go. Mo dáná sun wọ́n lóru òní lórúkọ Jésù. And abundant witches tonight in the name of Ọkọ ọlọ́tà tó jẹ́ kí ìgbéyàwó yẹn ó ṣeé ṣe. you, that spirit husband and wife that don't make that marriage to be Ìgbéyàwó tó possible. lọ́lá yìí tí Jésù sì wà níbẹ̀. This honorable marriage that Jesus is inside, Mo pa á láṣẹ. I decree, Ọkọ ọ̀run tó jókòó pa síbẹ̀. spirit husband that sit down there, Ayọ̀ ọ̀run tó jókòó pa síbẹ̀. spirit husband that sits down Ó there, yẹ lánàá kúrò mẹ́rin lórúkọ Jésù. catch out of that place in the name of Jesus. Gbogbo ọmọ burúkú tí wàrẹ́bìnrin ti bí sínú ẹ̀mí. Every terrible children that you, this woman, have given back in Tó the jẹ́ kó lè lọ́mọ nílé ayé. that doesn't allow you to have a child in O life. ti ṣe operation, o ti ṣe gbogbo ẹ̀ síbẹ̀ náà o ò tí ì lọ́mọ náà. You have undergone a series of operations, there's no children. Wà nínú ẹ̀mí pẹ̀lú mi ní òru òní. You better be in the spirit with me Ohun tonight. tí mo bá wí létí Olúwa lolúwa máa ṣe. Anything I say in the ear, the Lord will do it. Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé. And the word come out, authority Ẹ follow. gbọ́dọ̀ Olúwa ọkọ ọ̀rọ̀ àtayá ọ̀run. You hear the word of God, spirit of God. Èmi and wife. lọ́jọ́ òmìnira ayé àwọn ènìyàn yìí. Today is the day of freedom for this Ó ti people. pẹ́ tí ẹ ti ń pọ́n wọn lójú jìnnà. You will be tormented there for a long time Iná ago. àti àrá ni mo pè. I call the thunder and fire. Ẹ pa wọ́n dànù lórúkọ Jésù. Kill them and destroy them in the name of Jesus. Ó ti pẹ́ ó ti jìnnà. It's been a long time ago, Olúwa oh Lord, tí àwọn ọmọ ti filé ọkọ sílẹ̀. that your children are leaving their husband's house. Tí àwọn ọkùnrin tí wọ́n sáré kúrò nílé gangan tó ti gbé ìyàwó. That make men to run away from their marital home. Mo pa á láṣẹ. I decree, Ìwọ agbára ọkọ ọ̀run yẹn, ìwọ agbára ayé ọ̀run yẹn. you the power of spirit, husband and wife. Mo pe iná sí ẹ lórí láti òkè wá. I call the Father from heaven upon Ó you. lé mi nínú ajónirun. He said, I'm a consuming Ó fire. yá jọ̀wọ́ ọ̀run dànù lórúkọ God, Jésù. that you want to stay in the name of Jesus. Jẹ́ kí àwọn ọmọ ẹ lọ ní láyàtà láfíà lóru òní. Let your children go home with peace and joy tonight. Tẹ́bá lè rí ọkọ ọ̀run ọ̀tàbẹ́yàn tó lóhùn òní gbọ́ òní gbà. Is there any spirit husband out there say they will not be yourself? Mo dáná sun ẹ lóru òní I lórúkọ pour Jésù. tonight in the name of Jesus. Dáná sun ẹ lóru òní lórúkọ I Jésù. pour you 20 tonight in the name of Jesus. Dáná sun ẹ lóru òní lórúkọ Jésù. I pour you 20 tonight in the name of Jesus. Ẹ̀yin tẹ́ ní ìgbéyàwó ló máa ṣe ìgbéyàwó yín bá. For those who have money in front of them, they go for a marriage. Ẹ̀yin tẹ́ àwọn ọmọ yín bá yọ. For those seeking for fruit of you, begin to receive it. Ẹ lára fẹ́ni tí mo pé jẹ́ lórúkọ rẹ̀ ń jẹ́. Make way for him in the winner for Jai's name. Ọ̀nà ńlá fún gbogbo yín bá lórúkọ Jésù. Has opened unto you all in the name of Jesus. Ẹ lọ ṣe lọ́lú àlùyọ láyé lórúkọ Jésù. Go and prosper and excel in life in the name of Jesus. Ẹ lọ gbilẹ̀ ẹ lọ jẹ́rìyàn láyé lórúkọ Jésù. Be established and be prosper in life. Gbàjọba kò lọ́wọ́ kọ àti aya ọ̀run. Begin to take your throne from the hand of spirit husband and wife now in the name of Jesus. Ó ní fún Ọlọ́run lókè ọ̀run. Glory to God in heaven. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Ó àìtí parí o. Till we have now finished. Pàdé mi sí part 5 o. Meet me part 5. Jọ̀wọ́ Please bá mi share program mi. share this program. Jẹ́ káwọn ọ̀rẹ́ náà jẹ́ àǹfààní ẹ̀. Let people be blessed. Ẹ ká sórí ọ̀fẹ́. The grace and fellowship. Want to go. With the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit, be with us now and forevermore. Amen. Surely, Goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. One big powerful hallelujah. Want to go.